ẹni tí lẹ́tọ̀ kò níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi àkàbí ẹ̀ náà máa rókè mú gọ̀mọ̀ àrọ́ bá ti yàn. mo ní mo dé sí orí amóhùnmáwòrán yín àbí ká ní ẹ̀rọ alágbèéká ọ̀hún ni. èmi ni mo dé síwájú yín lónìí. ẹ má bínú péjọ mẹ́ta òkè ọ̀hún náà ni ìyá rókè yín. tó lónìí mo ra fẹ́ sọ̀rọ̀ ráńpẹ́ mo ní kẹ́ wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan. wọ́n tó ń gbọ́ mi lọ́tún lọ́sì gbogbo mi ìwọ náà ni mo fẹ́ bá sọ̀rọ̀. ìgbà mi àyè á wà kò ní sọ̀rọ̀, ìgbà mi ọ̀rọ̀ á wà kò ní sáyè. lónìí ìwọ̀nba tá a bá rọra sọ ẹni kò yẹ wá. àkọlé ọ̀rọ̀ mi lónìí òun náà ni Bankarere. ọ̀rẹ́ mi wọ́n sọ wípé gbogbo ibi tó o bá dé ìwọ náà lọ kọ́kọ́ máa sọ̀rọ̀. wọ́n ti wá mọ̀ ọ́ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́ lóòótọ́, kò sí ní tó burú nínú ká jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. àmọ́ má gbàgbé orin kan wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, ọlọ́run má jẹ́ sọ̀rọ̀ sọ. ẹnu òrófó nípa òrófó, kẹnu mi má pa mí. àkàbí ẹ̀ náà ẹnu mi ò ní pa mí, ìwọ tó ń gbọ́ mi náà ẹnu rẹ̀ ò ní pa ọ́. àmọ́ kẹ́nu wa tó má ṣàkóbá fún wa, mo ní ká adé ètè òkè ètè ìsàlẹ̀ fẹnumẹ́nu fètè mété. ká mọ̀gbà tó yẹ ká wí, ká mọ̀gbà tó yẹ ká dákẹ́. má gbàgbé ìtàn nípa Bankarere. Bankarere asọ̀rọ̀ sọ́bùtò. ó ní tóun bá sọ̀rọ̀ tọ́rọ̀ bá bàjẹ́ tán ọ̀rọ̀ náà lòun ó tún fi tọ́rọ̀ ṣe. àṣẹ ìwádìí ìbọn ń kọ ọ̀rọ̀ ló pa Bankarere. àsọjù ọ̀rọ̀ ló padà wá pa Bankarere. àtèmi àti ẹnu wa ò ní pa wá o. ibi tó o bá ti fẹ́ sọ̀rọ̀ wọlé. gbogbo ìgbà náà kọ́ là á sì máa sọ̀rọ̀, à á máa pẹ́pẹ́ sọ̀rọ̀ ńgbà míì. àmọ́ tó o bá ti ní sojú abẹ́ kò sojú abẹ́ kò. àwọn tí wọ́n ń tì ọ́ síwájú ń pé lágbájá fẹ́ẹ́ dún ó fẹ́ wá sọ ọ́, tàmẹ̀dó fẹ́ẹ́ dún fẹ́ wá sọ ọ́. wọ́n ń tì ọ́ ni o, mọ́jọ́ tì ọwọ́ kòtò. torí tán bá tì ọ́ débi tó ọ̀fẹ́ yẹn padà lẹ́yìn rẹ̀. àtẹ̀mí àti ẹnu wa ò ní pa wá o. tó ó dìgbà kan náà jẹ́ máa fi iṣẹ́ lọ. àkàbí ẹ̀ náà ó dàbọ̀.